وحمد وأزكاه، وأشهد أن لا إله حق سواه، وأشهد أن محمدا نبيه ومصطفاه صلى الله وسلم عليه وعلى من اتبع هداه. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أرجو أن الله سبحانه وتعالى أتوي كاتي يفوى النبي صلى الله عليه وآله وسلم أن الله سبحانه وتعالى كبا كي النبي صلى الله عليه وسلم كوكا مرالي النبي صلى الله عليه وآله وسلم كوكا وصحابة النبي صلى الله عليه وآله وسلم أتوي بالوما النبي صلى الله عليه وآله وسلم idan leko ti o mo waye ni asko ti ya waye ona dan leko ile ta ma si hadithu sabah fajri talk ni dan leko ile ti man ka fun wa awon ti ra awon ni mimo nipa islam awon warathatul anbiya a'lamul huda masabihud duja awon ton ju gan wa nabi olohun ba allah subhanahu wa ta'ala awon mi imana awon mali jona rahmatullahi alaihim ajma'in الأحياء منهم والأموات الله ما شاء بقى كيبون على بقى أما تون بلايات أما تون تكو الله ما شاء كيبون الله يجزاك الصلاة الله سبحانه وتعالى لا ري أما كفوا على تنو ترى فتح رب البرية بتلخيص الحموية ترى شرح لجى فترى الفتاوى الحموية أو العقيدة الحموية اتفاوى ابن تيمية الحراني الدمشقي أبو العباس أحمد بن عبد الحليم بن عبد السلام ابن تيمية الحراني الدمشقي رحمة الله عليه وعلى جميع علمائنا وأئمتنا ومشايخنا هناك ترى الفتاوى الحموية sharhu re ile ti yanka afawa ti won se awon ni afawa muhammad bin salih al uthaymeen rahmatullahi alayhi wa ala jami'i mashayikhina wa ulama'ina wa a'immatina awon ko tira fathu rabbil bariya bi talkhis al hamawiyya ala rayka li yunda allah subhanahu wa ta'ala awa beredan leko lati ju wi 89 page 89 pita ti ma beredan leko ni aro ini inshallah alkarim abe akole ta wa ona ni fi aqsam almunharifin an alistiqamati fi bab aliman billahi wal yawm alakhir في أقسام المنحرفين عن الاستقامة في باب الإيمان بالله واليوم الآخر ني الباب الثالث والعشرون نقبا يقمي عواتي ويأكويا أتواتي يجري نقبا يدو ديدي نقبا ينبقبو نقبا الله سبحانه وتعالى أتيجي كي ọ̀nà tí àwọn tí wọ́n yẹ gẹ̀rẹ̀ àwọn tí wọ́n yẹ gẹ̀rẹ̀ kú lójú ojúpọ̀nà ìdúdédé nínú àwọn báàbù méjèèjì ọ̀nà tó pín sí àkọlé wa tí à ń kà lọ nìyẹn so wọ́n ti wá ṣàlàyé fún wa pé ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí ẹ ka ọ̀nà mẹ́ta náà ká gbọ́ نعم اهل التخيين اهل التخيين اما لا كوكو تو كوكا اهل التخيين اما لكجي اهل التاويل اما لكتا اهل التجهيل اهل التخيين واهل التاويل واهل التجهيل اما متى ثانيه àwọn ìpínlẹ̀ kẹta àwọn là ń sàlàyé lọ nípa àwọn ahlut tajhil àwọn ni à ń sàlàyé lọ lórí wọn so àsàlàyé fún wa lánàá pé àwọn náà ń pè ní kíni o ilmu fawwidh
أبي أهل التفويض، أبي أهل التفويض، أبي المفوضة. نعم، وقد بنوا شبهتهم على مقدمتين، وقد بنوا شبهتهم على مقدمتين. بتاع الدنيا أبي؟ أما أهل التجهيل وما يرجو لوري مقدمة ميجي أما يتسواجو ميجي كانوا شكيني نوما يرجو لوري الأولى أن آيات الصفات من المتشابه مقدمة لكوكو onani irori won ti won ni wi pe daju daju awon ayatu sifat awon ayatu so nipa iroyin olorun ba Allah subhanahu wa ta'ala min al mutashabih so ninu awon mutashabihat lawa so irori won ni lodo ahlus sunnah wal jamaah gbogbo ayatu sifat gbogbo nususu sifat min al muhkamat من المحكمات هنا هو نصوص تي تماري clear دادا تي تماري شكني تو clear دادا so ولو دا هو people هي هو أهل التجهيل أهل التفويض المفوضة لو دا تي هو مقبع يكبي بقبع هو آيات الصفات بقبع هو آيات صنق بارين الله سبحانه وتعالى من المتشابه نينو متشابه onlowa ninu awon aya ti itumare ruju ti a ma tumare ninu e ni o wa iruju ala kokko ni ti won ma abi muqaddima wa ala kokko ti won ma iruju won le lori ni athaniya elekeji anna at-ta'wil al-madhkura fi al-aya huwa sarf al-lafz 'an dhahirihi ila al-ma'na alladhi yukhalifu adh-dhahir فتكون النتيجة أن لآيات الصفات معنى يخالف ظاهرها لا يعلمه إلا الله. أقول لك شيء. أن التأويل المذكور في الآية هو صرف اللفظ عن ظاهره إلى المعنى الذي يخالف الظاهر. فتكون النتيجة أن لآيات الصفات معنى يخالف ظاهرها لا يعلمه إلا الله. يرجو إلكجي. تومان بارالي. مقدمة إلكجي. تومان لو نرجو تكبرالي جبي رجو. أنا نكبي وني التأويل المذكور في الآية. تأويل. تي ودارك فوا. تي وصار فوا. تصور نكبر فوا لينو آية آيةو. آية طبعا من سورة آل عمران آية لك جنين من سورة آل عمران نعم وما يعلم تأويله إلا الله so وان التأويل طبعا بتاقة وما يعلم تأويله إلا الله وان التأويل وان هو صرف اللفظ عن ظاهره هو صرف اللفظ عن ظاهره واني هنا نكيا شكيني كا يي توما بلون قدا كورو نبي كو نبي توما توها كا بي توما بلون يه كا بي كورو نبي توما توها كا بي لسي بي توما مي كا يي توما يك قدا كورو نبي توما تي اوها نينو بلون يه كا واك بي سي توما مي هو صرف اللفظ عن ظاهره إلى المعنى الذي يخالف الظاهر. So كعب بلون كرو لوري توما توها نينو بلون يه نكبا بلون يه كعب لسي توما مي تو ياك باسيكيني الظاهر. توما تتكو الظاهر كاتوسي توما مي تو يا توسي توما توها نبلون. فتكون النتيجة أن لآيات الصفات يجي مواجه ريزوت يسي أباجه ديري ونا نيكوي داجو داجو يوم أبفو عوان آياتو صفات عوان آياتو صنق بارو يولون با معنى يخالف ظاهرها
ituma to han ninu aya ninu aya yen a je pe o ni ituma mi to ya pa si ituma to han yen hayyakum allah o ya mi la ya'lamuhu illa allah ko wa se ni to ma ituma yen ituma to ni to yato si ituma to han yen ko se ni to ma fi allah allah ni kalo ma ituma yen so irujuma elekeji ni awon ma salaye fun wa pelu iruju buruku ti won gbara leyi nisin we pe awon ayatu sifat bo ba ki ba te ba ti n ba pade oju ona te ma gba lati fi ba awon ayatu yen lo ohun na ni ki e ma yi ituma re e ma yi pada e ma gbe kuro lori ituma to han yen ti o ntuma si yen gbe kuro lori ituma yen e gbe lo si ituma mi to ya pa si ituma to han yen pelu nkan yen ni a je si wipe awon ayatu sifat yo ma wa ni awon ituma mi to yato si ituma to han ti a yen ntuma si ituma mi to wa ni yen ko se ni to ma fi Allah subhanahu wa ta'ala so eri wipe ati ruju elekini ati elekeji to gbara le gbogbo e pata kokoja inu aya yi aya elekeji ninu suratu ali imran ona ni won lu ta gbara le ge bi ruju abi ibe na ni won ti mu muqaddima la ko won jade pe anna ayati sifati min al mutashabihat min al mutashabih abi anna ayati sifati min al mutashabih ibe na ti mu bakana iruju won elekeji anna ta'wila al madhkura fi al ayati هو صرف اللفظ عن ظاهره الى المعنى الذي يخالف الظاهر فتكون النتيجه ان لايات الصفات معنى يخالف ظاهرها لا يعلمه الا الله ان وانا نتمونا والرد عليه من وجوه بابا سو يي بي يفسي فون وا لوري اوان ان تو نسو يي اوجو پنا تو پو ني او گبا وا كين بابا في شي نسي باين بابا في شي رد fẹ́ṣẹ́rọ́dù so kálíwà àmọ́ páwọn onímọ̀ wọ́n mọ̀ ń ṣẹ́rọ́dù abi so ẹ̀yìn tẹ́ ń bẹnu àtẹ́lu rọ́dù lọ́dọ̀ wá ń bí rọ́dù so ẹ bẹnu àtẹ́lu àwọn àfáà iná ẹ wo adúrú rù dúdù tá ti kànú tíra yìí àwọn gẹ́nsí àrí eléyìí tẹ́yìn gẹ́nsí yẹn tẹ́yìn sọ pé rọ́dù lẹ́yìn gẹ́nsí wọn ẹ̀yìn gan ẹ̀yìn ṣẹ́rọ́dù fáwọn tí ẹ rí pé wọ́n ń ṣẹ́rọ́dù bí tí ò dì tí ò ti tó yẹ pé kò tẹ́yìn lọ́rùn ẹ̀yìn náà ń ṣẹ́rọ́dù fáwọn èèyàn àbí ọlọ́run kò sànù wa wọ́n rọ́dù aléhi mi wùjú yìí èsì tá fún wọn láwọn ojú pọ̀nà tó pọ̀ ni ó ti wá al-awwal ẹlákọ̀ọ́kọ́ anas alahum ماذا يريدون بالتشابه الذي أطلقوه على آيات الصفات؟ أيريدون اشتباع المعنى وخفاءه أم يريدون اشتباع الحقيقة وخفاءها؟ ألا أقو أولا نكبي أبي وليري أقو بيري لو وانا ماذا يريدون بالتشابه الذي أطلقوه على آيات الصفات؟ كين وقبا ليرو بلو التشابه ti won se gini ti won lo fun awon ayatu sifat yin pe awon ayatu sifat min al mutashabih at tashabuhu ti won lo ti won lo fun yen ti won gba pe o wa ninu eyen ti won gba pe awon ayatu sifat wa ninu al mutashabih yen kini won gba lero pelu at tashabuhu yen gbolohun ti won lo yen kini gba lero pelu e a ko bi won lere na ani be a de ni saju elede pede abi so a bere lowo pe ki le gba lero pelu atashabuhu to gbe atashabuhu o le ni oju pana to wole o si le oju pana ti oda to ba ti wa ri beyen toro ba ti ni ihtimal a bere kini muradu en to je kini en to soru oro be ni ki lo gba lero ninu awon ihtimalat yi ninu awon ituma yi ewo lo gba lero nbe kale ma باشي باولو سو كليا ايوريدون اشتباه المعنى وخفاءه شين كاتوا غبا ليرو
òun náà ni kí ìtumọ̀ rẹ̀ kó pamọ́, kí ìtumọ̀ rẹ̀ lójú, kí ìtumọ̀ rẹ̀ kó pamọ́. Tí wọ́n lè gbà lérò ni amúrí ìdúná ṣe bá àkíkọ́ tí wọ́n kàn fa àhà àbí tẹ́ gbà lérò òun náà ni pé bí nǹkan yẹn ṣe rí gẹ́gẹ́ ó pamọ́ sí wa. Àmọ́ ṣé ìtumọ̀ lè gbà lérò pé kò yé ni? Ṣé ìtumọ̀ lè gbà lérò pé ó pamọ́ ni àbí bí nǹkan ṣe rí gẹ́gẹ́gẹ́gẹ́? Bí ròyìn àlọ́ subhanahu wa ta'ala ṣe rí gẹ́gẹ́ àbóhùn lè gbà lérò pé ó ṣe kí ni ó pamọ́ ó sì rújú ewu lẹ́gbà lérò méjèèjì. Ṣé ìpé tó bá yẹ pé ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì lẹ́gbà lérò tó bá yẹ pé ìṣìbáwò àkíkọ̀ ti wọ̀ kọ̀fà òhà tó bá yẹ pé òun náà gbà lérò ṣe pé ó lọ àbí? Àbí ta lọ́mọ bí ròyìn ọlọ́run bá ṣe rí ni wá ń bí? Kò sí. So ewu lẹ́gbà lérò nu méjèèjì. Fàyín àrọ́dú àlùmáàlẹ̀ àwùwàl tó bá yẹ pé ìtumọ̀ alákọ̀ọ́kọ́ ni wọ́n gbà lérò kí ni ìtumọ̀ alákọ̀ọ́kọ́? Ìṣtìbáwùl máàna wà kọ̀fà òhù wà aríkùn sáwùtì lábàrúkàtù. Tó bá yẹ pé òun wọ́n gbà lérò tó bá yẹ pé ìtumọ̀ alákọ̀ọ́kọ́ náà gbà lérò wà húwà mọ̀rọ̀ dùhù òun náà sì ni tó ń gbà lérò òun gangan náà ṣe kí ni náà gbà lérò. Falisat ayatu sifati minhu li annaha dhahiratul ma'na. Wọ́n ní ajẹ́ sí pé èsì táàmọ̀ fún wọn ní pé ayatu sifati ò sí nínú ìtumọ̀ aláwọ̀kọ́ ẹ̀ kò sí nínú ìṣtìbáwùl máàna wà kọ̀fà òhù ayatu sifati ọ̀wọ́nú ẹ̀ ká sọ pé ìtumọ̀ rẹ̀ òye ìtumọ̀ rẹ̀ dẹ̀ pamọ́. Àwọn gbólóhùn tó yẹ sí pé àbáwọn ayé àtúnyẹ pé ìtumọ̀ rẹ̀ pamọ́ ìtumọ̀ rẹ̀ òye ọlọ́run ọba nìkan lọ́mọ tó gbà lérò pẹ̀lú ẹ̀ wọ́n ní ayatu sifati ò sínú wọn. Lè á nà ha dhahira tul máàna torí pé àwọn ayatu sifati ìtumọ̀ rẹ̀ clear ìtumọ̀ rẹ̀ jẹ́ kí ni ó clear. Wàyín àrọ́dú àlùmáàna thani tó bá jẹ́ sí pé ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ni wọ́n gbà lérò kí ni ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì? Mo fẹ́ kó òun yẹn pọ̀ jù báyìí lọ ọ̀rẹ́gà. Ìṣtìbáwùl àkíkọ̀ wà kọ̀fà òhà ìṣtìbáwùl àkíkọ̀ tí ìṣtìbáwùl àkíkọ̀ tí wà kọ̀fà òhà. Ẹni fi máa pẹ́ ń tẹ̀lé mi tẹ bá dákẹ́ báyẹn kò ní dà. Naam tó bá yẹ pé ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì náà gbà lérò wípé bí nǹkan yẹn ṣe rí gẹ́gẹ́ ọpamọ́ ọpamọ́ sí wa kò sì yé wa tó bá yẹ pé òun náà gbà lérò pé bó ṣe rí gẹ́gẹ́ náà gbà lérò àbí bí ìròyìn náà bá ṣe rí gẹ́gẹ́ ni. Fa ayatu sifati minhu bẹ́ẹ̀ ni a sọ pé ayatu sifati wà nínú ipò yẹn ó wà nínú irú ìtumọ̀ yẹn ó wà nínú irú ọ̀rọ̀ yẹn. So clear. لأنه لا يعلم حقيقتها وكيفيتها إلا الله تعالى توري بي كو سيني توما بو شيري غانغا ودا سيني توما بي إنكا يشيري أفي الله سبحانه وتعالى نكا ونكا لما كيفية بو شيري ونما حقيقة بو شيري الله سبحانه وتعالى نكا لما كو سيني توما لي الله سبحانه وتعالى. So ó túmọ̀ sí pé ìṣtìbáwùl àkíkọ̀ wà kọ̀fà òhà eléyìí báyìí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ni sí àwọn ayatu sifat àkíkọ̀ bí àwọn sifatu ṣe rí sifatu ọlọ́run bá ṣe rí gangan àmọ́ ó pamọ́ sí wa ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ìyẹn a mọ̀ dáadáa ó sì hàn kò pamọ́. وبهذا عرف انه لا يصح اطلاق التشابه على ايات الصفات وني pelu alaye ta se yi o la fi wa mo bi bi ko la lafia ka ma lo gbolohun atashabu fun awon ayatu sifat ko da ka ma lo ru gbolohun yen fun awon ayatu sifat to ke gbolohun yen o le ni ituma to da o si le ni ituma ti o da gbogbo to ba ti ri be e gbodo lo ko da ke lo akramakum allah irú wàhálà táwọn kan dálẹ̀ pẹ̀lú làbùfíyà nìyẹn ẹ̀jọ́ ìdásán irú àwọn gbólóhùn bẹ́yẹn
to ye pe yo ma o le loju pana ibi to yi tumo si nto da o si le loju pana to ye pe in ti o da lo tumo si a gbodo lu akramakum allah ngba ti baba nsoro ni se bayi won pin ituma yen si meji ihtimalu yen won pin si meji abi pe abi won lere ewo na gba lero nu mejeji to ba ye pe ituma la oko na gba lero a so pe ayatu sifati ko sinu e ituma la oko na ni ishtibahu alma'na wa khafa'uhu abi ki a so pe ituma re oruju o si pama ayatu sifati ko sibe to ba ye pe ituma elekeji ni a so pe ayatu sifati ko sibe ona ni ishtibahu alhaqiqati wa khafa'uha baba wa so pe ituma la oko na gba lero baba wa so pe kini ehe kilode nitori pe awon ti won soro nipa won awon ti won mo daada ni won de mo ti won gba lero won mo ti won so e ma do je king bi lo be lojo kini ana imam ahmad bin hanbal rahimahullahu ta'ala won so nti al karabi si to gba lero pelu lafiz bil quran al makhluq abi won so won so yi pe ituma ti karabi si to gba lero pelu lafiz bil quran makhluq ituma burukun imam ahmad na ma wi pe bolo yen o ni ituma meji won si bi imam ahmad lere pe en to ba je pe o so bayi to wa je en to gba lero ni nko imam ahmad ni ko ko si nkankan imam ahmad salaye ni fo so we pe en to ba so to wa je pe en to gba lero o na ni kini al malfuz naam ko nse alafudu lo gba lero en to ba so to ye pe lafudu lo gba lero ki nse al malfuz lafudu o lo gba lero ai sautu abi ko nse al malfuz ke se ntin ka ke se ntin jade tin fohun ye gbe jade ko nse lo gba lero imam ahmad bin hanbal woni ya into so correct so imam ahmad won sabo si fo karo bi si ni won gbo karo bi si ye ni e farabalẹ eyin re wa gbo karo bi si ye imam ahmad jo pe won jo se kekeke lati won jo se kekeke pelu karo bi si tan fi dagba ni won di jo se kini won di jo lugba ni zaman la jo pa won po won si maru yan ti al karo bi si se iwo da karo bi si ma o kan ka ni ah akramakum allah iwo kan ka oro al karobisi ni o meni tan pe be aynan wa halan o ma soju bayi o si ma halu e won salaye e fun woni imam ahmad bin hanbal awon ma aynan wa hala won ma soju bayi won to ma halu e tori pe won ri jo se kekeke tan fi dagba ni zaman la ri jo pa won po ni awon so fun pe al karobisi yi o ituma buruku lo gba lero koda won lo da irori ikale yani imam ahmad won gbo karobisi ye ni so iwo lo wa gbo ye al karobisi won gbo ye be ti wo iwo to da ma o riri soju laye iwo ni won gbo ye ana wa ko sanu wa imam ahmad won mo pe gbolo yen o ni ituma meji ni imam ahmad o ma iwo ni wo wa ma Mama Ahmad Oma Iwo ni Oma laduru maye laduru imaye Imam Ahli Sunnah wal Jamaa ta tun reri to fe se rinle ko won ma Ana ba ko sanu wa Ama se wa lo ni fenu O ni se bayi Baba so in ta won gba lero won so nkan ti awon ahlu tajhil to gba lero e wa ni ha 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 esi lo se lo so fun won isi okan ni won yo le ma esi lo se lo so fun won esi lo se kini lo so fun won e ti understand awon to ba mo tin sele o ti mo tin mo so yin ma hakadha turadul ibn kun shi bayan shi man dara kun na'am
وبهذا عرف أنه لا يصح إطلاق التشابه على آيات الصفات بل لا بد من التفصيل السابق مجلس عليه وبهذا عرف أنه لا يصح إطلاق التشابه على آيات الصفات مثل أيه بل لا بد من التفصيل السابق وني dipo be ora yan lo se kini ora yan lo je ka se alaye ifosuwewe ile ta ti se waju yen dipo ke yan se kini ke yan loru gbolohun yi fun ayatu sifat gbolohun wo attashabu ko leto ke yan lo ko leto ke yan se itlaku gbolohun yen ko leto ke yan lo gbolohun yen fun awon ayatu sifat بل لا بد من التفصيل السابق بيكو شيك بي او دي ددان كي ينسي افوشو افوشو ووه الي تو ساجو يين افوشو ووه لو ساجو الي تسالة يتم فوانسي بي اشتباع الحقيقة وخفاؤها او نشكيني او نلولو سوما اشتباع المعنى وخفاؤه كوشيغني كلا الثاني الاكيجي هنا هو نتافيش ردو فما أن قولهم إن التأويل المذكور في الآية هو صرف اللفظ عن ظاهره إلى المعنى الذي يخالف الظاهر غير صحيح غير صحيح فإن هذا المعنى للتأويل اصطلاح حادث لم يعرفه العرب والصحابة الذين نزل القرآن بلغتهم وإنما المعروف عندهم أن التأويل يراد به معنيان سواني أروا وتوانسو كاكري يقول إن التأويل المذكور في الآية ويداجداج تأويل تيولون بالك لا تيودارو كونينو آيائن هو صرف اللفظ عن ظاهره او ناني كاي يتوما قدا كوروني كاي يورو قدا كوروري يتوما طوها نينو وروي إلى المعنى الذي يخالف الظاهر كواقبي لسي يتوما مين تو يقباسي هنتوها غير صحيح ولا روي أراتيو لا لفياني أراتوان صوية كوشيكيني فإن هذا المعنى ونجاجو جاجو ituma yen lit ta'wil ele to fun ta'wil yen ituma ti won lo fun ta'wil yen istilahun hadithun won terminology kan ni ti o wa innovate won terminology kan ni ti je kini o ti won adadale ni ituma yen oro yen adadale ni latodo ti won awon na dale لم يعرفه العرب اول اربعه وسكني وان مروه اول اربعه وان مرو تومايه والصحابه الذين نزل القران بلغتهم اتوا صحابه تي القران سوكاله بلو يدي وان سكني وان مرو يتوما تن سوين اين له داله يتوما داله وانما المعروف عندهم ان التاويل يراد به معنيان wọ́n ni tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn lárúbáwá àtọ̀dọ̀ àwọn sọ̀hábà tí kùránì sọ̀kalẹ̀ pẹ̀lú èdè wọn ni tó gbajúmọ̀ lọ́dọ̀ wọn òun náà ni pé attawil gbólóhùn attawil yọ̀rọ̀dù bí i ma'anaya ìtumọ̀ méjì náà ni ó máa ń túmọ̀ sí tánmọ́ gbàlérò pẹ̀lú ẹ̀ ẹ̀dàpọ̀ ẹ̀dẹ̀ méjèèjì mọ́lẹ̀ o gbogbo ibi tẹ́ ẹ bá ti ń rí attawil ìtumọ̀ méjì ni kẹ́ máa wá sí so bàbá fẹ́ fún wa ní int clue tá a fi máa tú kéwú ta gbọdọ je ki o jabo mo wa lowo rara keje pe ti yo wa pada wa pe ta wa ni ah won je ji salaye kin ye fun wa wa si wa si wa ran ti mo ngba ta ba debi to ye ka ti lo gangan a wa ni ri lo iyan ko iyan gbọdọ mo iyan gbọdọ diru awon kan bayi mole ni iyan gbọdọ diru awon kan bayi mole ni tori be se ri iru awon ori ti won salaye fun wa yi nbe lawujo wa o awon yen lo
àwọn èèyàn ń lò wọ́n pọ̀ gan o tó ń lórú àwọn òrí tó bá ti débi àwọn nùsùsù sifat torí bí sẹ́mọ̀ pé ìròrí tó gbajúmọ̀ láwùjọ wa ẹ̀ ń pè lórí àwọn aṣáyọ̀rọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn onísúfí tẹ̀ ń wòye ìròrí aṣáyọ̀rọ̀ ní ń bẹ lágbárí wọn ìròrí aṣáyọ̀rọ̀ ní ń bẹ lágbárí wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kéwú tẹ̀ ń wòye tí èsè ilé kéwú súnnà yẹn ìròrí aṣáyọ̀rọ̀ ni wọ́n kọ́ ń bẹ̀ ìròrí aṣáyọ̀rọ̀ ni wọ́n kọ́ ń lé kéwú láwọn ilé kéwú ńláńláńláńlá tẹ̀ ń wòye ìròrí aṣáyọ̀rọ̀ ni wọ́n kọ́ ń bẹ̀ so ọlọ́run bá kó ṣe kí ni kó sànù wa alákọ̀ọ́kọ́ imma tafsiru wa yakunu ta'wilu ala hadha ma'luman li uli al-ilm kama qala ibn abbas radiyallahu anhuma ana min ar-rasikhin fi al-ilm alladhina ya'lamuna ta'wila wa alayhi yuhmalu waqfu kathirin min as-salaf ala qawlihi ta'ala war-rasikhuna fi al-ilm nina suratu ali imran ayat al-kiji min al-ayati as-sabiqa min al-ayati as-sabiqa wani ijuma lakoko wani imma at-tafsir inu ko je si pe at-ta'wilu ntuma kini at-tafsiru ituma nka ituma re alaye re ta'wilu ama tuma at-tafsir lo je pe ti a ba lo sinu tafsiru afawa al-imam at-tabari wọ́n wá ní ta'wilu hadhihi al-aya táwọn bá fẹ́ sí tafsiru aya ta'wilu náà máa ń lò fún ta'wil kí náà gbà lérò pẹ̀lú ẹ̀ at-tafsir imma tafsir inú kí ta'wilu kó túmọ̀ tafsir wà yà kúrò ta'wilu ala hadha tó bá jẹ́ pé tafsiru wá ní túmọ̀ sí a jẹ́ pé ta'wilu lórí ìtumọ̀ tí a tún sí yóò máa jẹ́ ma'luman yóò máa jẹ́ ntí ntọ́ jẹ́ mímọ̀ li uli li ilmi fáwọn onímọ̀ sáwọn onímọ̀ wọ́n máa tafsiru aya bí wọ́n ní máa tafsiru aya ti so tó bá jẹ́ pé at-ta'wilu túmọ̀ at-tafsir a jẹ́ sí pé pẹ̀lú ìtumọ̀ yẹn a jẹ́ pé nǹkan tí àwọn onímọ̀ mọ̀ ni nǹkan táwọn onímọ̀ mọ̀ ni kàmá kọ́lá ibn abbas radiyallahu anhuma gẹ́gẹ́ bí ibn abbas kọ́lá ọba àdékẹ́lá kọ́ yọnu sókùn àti bàbá rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ wọ́n gbé ẹ̀rí kí wọ́n fi wọ́n sókèrè àbí wọ́n gbé wọ́n sálẹ̀ pé tá a bá fẹ́ wo ọ̀rọ̀ ibn abbas yẹn ibi tá a ti rí ká lọ wo tafsiru ibn kathir marjiu ni wọ́n sọ fún wa yẹn reference àbí ibi tí wọ́n rí fẹ́ ọ̀rọ̀ yẹn sí ibi tó ti mọ́rọ̀ yẹn ibi táwa náà ti wo tá a bá fẹ́ wo ni ká lọ wo tafsiru ibn kathir ní volume 1 ní page 348 ibn abbas sọ pé ana mina rasikhina fil ilmi alladhina ya'lamuna ta'wilahu ṣe ibn abbas ṣe gbéraga ni láyé irú àwọn ọ̀rọ̀ yìí láwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan àníbùkátà sí kódà ó lè dìde dẹ́gbà mi láti fi ṣàlàyé àyà ni láti fi ṣàlàyé àyà dáadáa ni kò ń ṣe ìgbéraga ó ṣe ìgbéraga irú ẹ̀ pọ̀ lọ́dọ̀ àwọn afáàgà àfáà ni ọkọ̀ tíra tán àwọn ní ọkọ̀ tíra tán àwọn nítorí wọn máa yin tíra yẹn wọn tún wọn sọ fáwọn yẹn pé tíra yìí dá wọn ẹlọ káwọ ẹlọ ráwọ ẹlọ ṣe rò pé wọn fi ń yẹra wọn rò pé wọn fi ń polówó tíra wọn ni ó nídìí pàtàkì tó fi ń ṣe bẹẹ ọlá pé wọn fẹ jẹ kí ni wọn fẹ jẹ kí àwọn èèyàn jẹ àǹfààní tó wà nù tíra yẹn wọn sì fẹ ṣe kí ni o wọn fẹ ṣe tẹkiribu ìmà sún wọn fẹ gbé súnmọ àwọn èèyàn àwọn afáà máa ń sọ wọn máa ń ṣàlàyé gbogbo àwọn nǹkan yẹn lójú pọnà tó pọ̀ gan nígbà míì àwọn afáà máa ń ní bùkátà sírò àwọn nǹkan yẹn ibn abbas sọ pé ana emi abdullahi ọmọ abbas emi abdullahi ọmọ abbas mina rasikhin fil ilmi mo wà nínú àwọn olùmọ̀ ìjìnlẹ̀ mo wà nínú àwọn kíni olùmọ̀ ìjìnlẹ̀ alẹ́dínà ya àlàmúnà ta'wilahu tí wọ́n mọ ìtumọ̀ àwọn àyà yẹn tọ́lọ́mọba àlékẹ́lá sọ pé kí ni
وما يعلم تأويله إلا الله والراسخون في العلم ابن عباس يقول أنا من الراسخين في العلم الذين يعلمون تأويله mo wanu awon ni mimo jele ti won mo ituma tawilu re ituma aya yen ninu gbogbo alu mo yi ta lo ni ma tafsir to ibn abbas ko si number 1 yen gbogbo awon to ku n tele ni bi abdullah ibn mas'ud radiyallahu an o to ni number 2 oni na ba kini o awon to ku e ma wa to won be e ma to won jo wa alayhi yuhmal waqf kathir min as-salaf ala qawlihi ta'ala woni lori ituma ka tu ta'wilu si tafsiru yi ohun ni agbe didu opolopo na awon salaf tun won duro lori oro olohun ba le kela ninu aya yi ori e lagbe si en pa opolopo awon to poju ninu awon salaf won duro si bi warasikhuna fil ilmi awon duro si bi illa allah wa lo duro bi gini o warasikhuna fil ilmi wa ma ya'lamu ta'wilahu illa allah warasikhuna fil ilmi wa duro ibi ta duro si ni awon to poju lo ninu awon salaf ba won ibi ta won man ni waqfu si ni ibi ta man duro si ni ibi ta duro si yen ibi ori ituma yi la ma gbe waqfu won yen le lori pe o tumo si pe gugu awon tan ka be ituma ton ibi ton ton se kini ta won gba wole re e ti ri mi gbo yi ke se won kan dede duro sibe iduro sibe tan duro sibe yen eh erongba won ni pe ibi bi ni ituma aya yi ta ibi ta n ba bo ibi to ye ka duro si re so bi awa se gba pe ituma re ba se gba ko tumo si re se mo ri gbe kale dada aya le keje ninu suratu ali imran ye min al ayati sabiqa ninu ayati ati mo wasi waju ele keji ituma ele keji wa amma haqiqatu shay ko wani je wa amma misiki ye wa imma ni wa je eh eh e wa to be se be wa imma haqiqatu shay'i wa ma aluhu abiki ta'wilu ma tuma kini haqiqatu shay'i bi nkan se ri gangan wa ma aluhu ati bi ti nkan dari lo bi nkan se ri gangan ati bi ti nkan se kini tin se ri si tin dari lo wa ala hadha yakunu ta'wilu ma akhbara Allahu bihi an nafsihi wa an al-yawm al-akhir ghayru ma'lumin lana wa ala hadha yakunu ta'wilu ma akhbara Allahu bihi an nafsihi wa an al-yawm al-akhir ghayru ma'lumin lana nanga mo ti yi pada ni so mo ti wo jumla yen bi se nbo wa latayin pe a nkan kan be to ti jina to ye pe ka to de bibi o se se kiyan ti gbagbe nkan yẹn òun náà ni yakunu ṣẹ̀gbọ́n náà yakunu ti jìn sí ibi tí khabaru ẹ̀ wà yìí so ẹyẹ bí àdámọ́ ó wá ṣíṣe kẹ́yìn ti gbàgbé ẹgẹ́ bí mo ṣe gbàgbé lákọ̀ọ́kọ́ yẹn wà á ní hádá yakunu ta'wilu ma akhbara Allahu bihi an nafsihi wà á ní yawm al-akhir ghayra ma'lumin lana so ti wá clear bẹ́ẹ̀ lórí ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ta'wilu tọ́lọ́wọ́n ba àlékẹ́lá fún wa nírú nípa ara rẹ̀ pé òun lòún mọ̀ ẹ̀ nípa ara òun mẹ́kànsẹ́ni tọ́mọ ta'wilu bóun ṣe rí nípa ara òun àti ọjọ́ ìgbẹ́dẹ̀ kìyàmọ̀ ẹ̀ tó bá yẹ pé lórí ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ta sọ pé ó lè túmọ̀ sí ọ̀rọ̀ màálù mi lana àlèmá ta lọmọ bọlọrun ṣe rí gangan hakiko bọlọrun ba ṣe rí gangan ta lọmọ hakiko balki ama ṣe rí gangan ta lọmọ ko sẹni gangan tọ ma hakiko bi alki ama ṣe rí gangan hakiko bọlọrun ba ṣe rí gangan ko sẹni gangan tọ ma ta ba tu ta'wilu si hakiko tu shay'i wa ma aluhu abi so lori ituma yen a je pe ta'wilu tọlọrun ba le kẹla to n fun wa ni ru nipa ara re
tó ń fún wa níro nípa ara rẹ̀ tó ń fún wa níro rẹ̀ nípa ara rẹ̀ àti lọ́jọ́ nípa ọjọ́ ìgbéra kíámà nǹkan tá a mọ̀ ni lè anna dhalika huwa alhaqiqatu wal kayfiyatu allati huwa alayha torí pé tàwílù yẹn òun ni ó máa jẹ́ hakíkọ̀ bí nǹkan ṣe rí gangan bí nǹkan ṣe rí bí hakíkọ̀ àti kayfiyá ìtọ́lọ́wọ́n bá àlékẹ́lá wà lórí ẹ̀ bí ìròyìn ọlọ́wọ́n bá ṣe rí gangan hakíkọ̀ rẹ̀ àti kayfiyá rẹ̀ kò sẹ́ni tó lè máa fà lọ subhanahu wa ta'ala àbí ọjọ́ ìgbéra kíámà bó ṣe rí gangan kò sẹ́ni tó lè máa àfi Allah subhanahu wa ta'ala wa huwa majhulun lana irú eléyìí nǹkan tá a mọ̀ ni kama qalahu malikun wa ghayruhu fi listiwa wa ghayri ẹgẹ́ bí maliki ṣe sọ àtàwọn míì tó yàtọ̀ sí nípa ọ̀rọ̀ alistiwa àtàwọn nǹkan míì tó yàtọ̀ sí istiwa nínú ọ̀rọ̀ ìròyìn ọlọ́run ọba Allah mọ̀rọ̀pọ̀ clear wa alayhi yuḥmalu waqfu jumhuri salafi ala qawli ta'ala wa ma ya'lamu ta'wilahu illa Allah ṣe rí pé rújú ti clear báyìí ìmọ̀dá púpọ̀ o wàllá yìí mọ̀dá púpọ̀ gan a ní bùkátà sí ìmọ̀ bá a ṣe ní bùkátà ju bá a ṣe ní bùkátà sí oúnjẹ àti mímu lọ hajjatuna ilal ilmi ashaddu min hajjatina ila ṭa'ami wa sharab bùkátà wa ta ní sí ìmọ̀ ó ní agbára ju bùkátà ta ní sí jíjẹ àti mímu lọ wa alayhi yuḥmalu waqfu jumhuri salaf lori ituma elekeji ohun la gbe iduro opolopo nu awon salafu ori ituma ye la gbe le lori ala qalihi ta'ala tawon lo duro sibi oro na ba so pe wa ma ya'lamu ta'wilahu illa Allah ay wa ma ya'lamu haqiqatahu illa Allah ko sene to ma paapa biru yin olohun ba se ri gangan ati bo olohun ba se ri gangan ati paapa balki ama se ri gangan fi Allah subhanahu wa ta'ala ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ìtumọ̀ yẹn nìyẹn ayé ẹlẹ́ẹ̀kejì nínú sọ́rọ́tù ali imran min al ayati sabiqa nínú ayé àti òjì sáájú tàà ti ń kà ẹ̀dàkùn tó clear bí ò clear ẹ̀dàkùn ẹ̀dè mọ́lẹ̀ o ta'wilu ọ̀nà mélòó nílé túmọ̀ sí ọ̀nà alákọ̀ọ́kọ́ at-tafsir ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ńkọ́ hakikatu shay'i wa ma'aluhu so diduo mejeji ta wari ta won salafu duo lori aya yi ona mejeji to tumo si ni e awon ina lakoko diduo won o tumo si kini at tafsir ibn abbas so pe wa ana min ar-rasikhin fi al-ilm alladhina ya'lamuna ta'wila ituma elekeji hakikatu shay'i wa ma'aluhu òun ni in tó ṣe dédé ìtumọ̀ àwọn jùmùhúrù ibi táwọn jùmùhúrù sálàfù máa ń dúró sí níbi ayà yìí pé wà máa yá àìlámù ta'wiláhu ìlàlá ẹni pé máa yá àìlámù hakikata ha ìlàlá alwajihi eléyìí náà ti jìnà sí tá n bá bọ̀ ṣùgbọ́n tẹ̀yàn báyìí tèèrè náà tí èèyàn fẹ́ ká ní alwajihu athalithu ó sì ẹ̀kọ́ jẹ́ alwajihu athalithi torí pé min wujuhin ibi tá a ti ń bọ̀ nìyẹn ṣe gbogbo tó kù yìí bá dàlù ni ó kílẹ̀ àbí ìfẹ́ máa jẹ́ alwajihu athalithi ojúpọ̀n ẹlẹ́ẹ̀kẹta tá a fi ṣe rọ́jù fún wọn anna Allah anzala al-Qur'ana litadabburi o náà ní pé ọlọ́run ọba àríkẹ́lá sọ alukùránì kalẹ̀ ká lè bá máa ronú sí ni ká lè gbọ́ yé ká lè mọ̀túmọ̀ rẹ̀ ká sì máa ronú sí abí wà á fàdá alátàdàbúrì kò léhe ọlọ́run ọba àríkẹ́lá wá gbẹ wá lóun gbẹ ó gbà wá níyànjú ká máa ronú sí gbogbo alukùránì pátápátá wàlámiyẹ stephanie ayati sifat ọlọ́run ọba àríkẹ́lá wá yọ àwọn ayati sifat kúrò mbẹ kúrò nínú tí a mọ̀ ronú sí ẹwọ àwọn àgbékalẹ̀ o ọlọ́run ọba àríkẹ́lá sọ alukùránì kalẹ̀ nítorí ká lè bá máa ronú sí sọ́hwalala kìtàbùn anzalnahu ilayka mubarakun liyadabbaru ayati
وليتذكر أولو الألباب. وحثنا على تدبره كله. الله سيك بواني يجو أكبوالون بكما رمسي بقوال القرآن لأكبوني صح ولا لا؟ صح. ولم يستثني آيات الصفات. الله أبو وعيو آيات الصفات كلهم بي أبوالون يوني أنتوا أبوالون يو أريدا في يوني. والحث على تدبره يقتضي أنه يمكن الوصول إلى معناه وإلا لم يكن للحث على تدبره معنى. إجبالون بإجباني أن جكما رنوسي أو آية توانا القرآن أو ورا توانا القرآن كما رنوسي القرآن يقتضي أنه يمكن الوصول إلى معناه ولن تمسك بي أو possible دادا كما تماري o possible ka debi tuma re ka le o ro wa lorun ka debi tuma nti olorun ba le kele nso yen lo fi je po olorun ba le kele ka ronu ka ma ronu si agbe kale yen o ti clear igbe wa lo ngbe tolorun ba le ja ngbe wa lo nge ka ma ronu si alquran o ntuma si be kini o possible dada ka ma tuma re ni wa illa bi o ba possible ni lam yakun lil bahthi lil hafi an tadab ala tadabburihi ma'na wa illa lam yakun lil hafi ala tadabburihi ma'na ti o ba ti possible ka ma tuma re a je si wi pe koni si tuma si koni si tuma ni bi bọlọn se ngbe wa lo ngbe ka ma runu si na koro yin o ni tuma na olo ba le gbe ma gbe wa lo ngbe ka ma runu si nkan ta ma tuma re se en te yan ba ma tuma re se le runu si ni so ti o ba ti ri be a je si pe koni ni tuma ko si ni si tuma fun gbigbe wa lo ngbe tolo ni ka ma runu si to ngbe wa lo ngbe ka ma runu si alquran ituma alquran لأن الحث على شيء لا يمكن الوصول إليه لغو من القول لأن الحث على شيء لا يمكن الوصول إليه لغو من القول تريبك يا ماك بيالون ب إن كاكا تيو لدي ب كما بيالون ب إن كاكا تي لدي بيتي لدي كما بيالون ب لغو من القول أرسوكو صوني أنا أرسوكو صوني kí ẹ máa gbẹ̀yẹn ló ń gbẹ nǹkan nǹkan tó wá ń gbẹ̀yẹn ló ń gbẹ yẹn in tí ò pọ́síbù kó ríbi débẹ̀ ni in tí ò pọ́síbù kó ríbi dé ni ó sì ń gbẹ́lùgbẹ rẹ̀ ṣe pé ìsọkúsọ ọ̀rọ̀ ni kí ẹ máa ní tò ẹ múra o ẹni ẹ múra kí ẹ dànẹ́bí ọlọ́run o ẹ múra kí ẹ dànẹ́bí ọlọ́run o ṣé ẹ lè dànẹ́bí ọlọ́run ṣe pé ẹhẹ́n ẹ múra kí ẹ di sọ̀hábà ni o ṣẹ̀yìn náà kẹ múra kẹ ya múra dáadáa ẹ múra ṣẹ́sìn yín kẹ lè di sọ̀hábà o kẹ náà di kan náà wọn kẹ di kẹ di sọ̀hábì kan náà wọn sọ̀hábà so possible bẹ́ẹ̀ ṣe n ti ha fa wa lé lórí yẹn ṣe sọ̀rọ̀ nìyẹn ṣẹ́ni pé lahu min al-qawl ọ̀rọ̀ sọkúsọ ni yunazzahu kalamullahi wa kalamu rasulihi anhu ta fọ̀rọ̀ lọ́wọ́ bá mọ́ àtọ̀rọ̀ ànẹ́bì mọ́kùn bí irú àwọn nǹkan mẹ́yìn àbí ṣàgbọ́dọ̀ fi aláàgùn mínẹ́lì kọ́wìlì ṣàgbọ́dọ̀ fi ìròyìn ọ̀rọ̀ náà bá ní àgbọ̀dọ̀ fọ ọ̀rọ̀ náà bá mọ́ àtọ̀rọ̀ ànẹ́bì mọ́kùn bí káwá sọ pé ọlọ́run bá lékẹ́ láǹsọ̀ sọkúsọ tí ò pọ́síbù ọlọ́run bá lékẹ́ wá ń gbé wá ló ń gbé rẹ̀ wàhádà أعني الحث على تدبره كله من غير استثناء يدل على أن لآيات الصفات معنى يمكن الوصول إليه بالتدبر wọ́n ní wàhádà wọ́n ní eléyìí àní alhafa alátadàbúrìhì wọ́n ní táwọn gbà lérò pẹ̀lú táwọn pèlè léyìí ẹ̀ òun náà ní kíni ìgbẹ́ni ló ń gbẹ ká máa ronú sí alkùránì kúlìhì tán pátápátá gbogbo alkùránì ká máa yọnú sí mẹ́rẹ́rì sitnáì láì yọ ìkankan kúrò ń bẹ̀ yadulu ala anali ayati sifat ó ń tọ́ka sí pé dájúdájú ó ń bẹ fún àwọn àyáàtì tó ń sọ nípa ìròyìn ọlọ́run ọba ma'anan ìtumọ̀ ń bẹ fún yomkin lusulu ilehi bi tadaburi tí ọ rọrùn fún wa ká débẹ̀ tó rọrùn fún wa ká mọ̀ tá a bá ronú sí ó ní àwọn ìtumọ̀ tó rọrùn fún wa ká mọ̀ tá a bá ṣe kí ni. wa akrabu nnasi ila fahmi dhalika alma'na huwa an-nabiyyu sallallahu alayhi wasallam ẹni tó wá súnmọ́ jùlọ nínú gbogbo èèyàn tó súnmọ́ kó mọ ìtumọ̀ kọ́ ma ìtumọ̀ àwọn nǹkan tá à ń sọ yìí jùlọ nínú gbogbo èèyàn òun náà lànẹ́bì sọlọ́lá àrísẹ́lẹ̀ tòrò náà lọ́wọ́ bá lékelá sọ alukoran kalẹ̀ fún òun sì lọ́wọ́ bá lékelá ní kọ́wa kọ́wa àbí. so òun náà lẹni tí ó súnmọ́ jùlọ nínú gbogbo èèyàn kọ́ ma ìtumọ̀
awon kan yi julo wa ashabuhu ati awon sahaba re tori pe awon awon ma keko anabi sallallahu alaihi wasallam ye anabi lo ko won abi ko se ni to ma ke wutu won li anna alqur'ana nazala bi lughatihim tori pe qur'an so kale pelu ide won ni pelu ide won ni qur'an fi so kale wa li annahum asra'u an-nasi ila imtithali al-hathi ala tadabburi khususan fi ma huwa ahammu maqasid ad-din ati nitori pe awon eleni to yara julo awon won yara julo lo sibi ma tele igbeni lo ngbe olohun oba nipa ka ma ronu si awon al-qur'an yen awon won yara lo sibi igbeni lo ngbe julo khususan paapa julo fima huwa ahammu maqasid ad-din paapa julo nibi awon nkan to je pe awon ni awon nkan to fin pataki julo ninu afojisun esin emgbe to fin pataki julo ninu awon afojisun esin oro aqida ni oro tawhid ni ta ba den soro nipa tawhid lasma wa sifat nau'un min anwa'i tawhid abi ha subo awon yeso so pe to pataki julo ninu awon afojisun esin awa ni won matuma re قرآن بالله وقد قال أبو عبد الرحمن السلمي واني داجو داجو أفاوا أبو عبد الرحمن السلمي وانا تسو ننورا وكي حدثنا الذين كانوا يقرؤوننا القرآن وصفوا أعواتوا من كقرآن فوا أما أفاوا توقواني القرآن أما أفاوا تجيني ta gba qur'an latenu won tan ko wa ni alquran wa ma so fun wa yi pe awon afa wa ta gba qur'an lenu won yi mo fe ka oruko won fun yin ke gbo hadathana alladhina kanu yuqri'una alquran usmanu ibnu affan wa abdullah ibnu mas'ud wa ghayruhuma usman ibn affan ina wa fa ni qur'an ni radiyallahu anhu ati abdullah ibn mas'ud eh wa ghayruhuma atawon mi to tun yato sawon mejeji o tun so pe abu abdurrahman as-sulami ninu awon kibaru tabi'in lawa tori pe omo kewu usman ibn affan to ko quran lato do usman ibn affan se si bi ta ti meri jade nsin wa ghayruhuma ati awon mi to tun yato si won annahum kanu idha ta'allamu minan nabiyyi sallallahu alaihi wasallam 10 ayatin la yatajawazunaha hatta yata'allamuha wa ma fiha min al-'ilmi wal-'amal qala fata'allamna al-qur'ana wal-'ilma wal-'amala jami'an wana salayi fawon wepe daju daju awon àwọn a máa kọ́ alukur'an àwọn a máa kọ́ ìmọ̀ lọ́dọ̀ annabi sallallahu alaihi wasallam àwọn a máa kẹ́kọ̀ọ́ àwọn a máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ta ni o annabi sallallahu alaihi wasallam àwọn ọkọ̀ asrọ̀ ayati táwọn bá fẹ́ kéwu lọ́dọ̀ annabi táwọn bá fẹ́ gba kur'an lọ́dọ̀ annabi aya mẹ́wàá rẹ̀ làwọn máa ń gbà aya mẹ́lú jama'a báwọn sọ àbá ṣe gba kur'an lọ́dọ̀ annabi rèé o bá ṣe kọ́ kur'an rèé o aya mẹ́wàá làwọn gbà táwọn bá gba aya mẹ́wàá yẹn láyàtà jàwàzúnáà wọn ní kọjá àyà mẹ́wàá yẹn hátà yàtà àlàmúhà tí inú òfin pé àwọn kọ àwọn àyà mẹ́wàá yẹn dáadáa àwọn kọ gbogbo tó yẹ káwọn kọ nínú àyà mẹ́wàá yẹn wà máa fi hà mínà ilmi àti gbogbo ìmọ̀ ẹ̀sìn tá a lè fàyọ nínú àyà mẹ́wàá yẹn gbogbo báàbù kọ̀ọ̀kan náà wà buhábù ilmi gbogbo ẹ̀ làwọn kọ̀ ọ̀rọ̀ yìí ní kìmí ju ó ti yé àbí nínú àyà mẹ́wàá gbogbo ìmọ̀ ìmọ̀ ẹ̀sìn tó wà ní àyà mẹ́wàá yẹn pátápátá àwọn òrìpá wọn gbà lẹ́nu ànábì sọlọ́ọ́ sọlọ́ọ́ ṣẹ́yìn tó wọ́n fi gbogbo ẹ̀ lànábì ọkọ̀ wọn torí gbogbo ẹ̀ lànábì mọ́ ibi táwọn ti yàtọ̀ sáwà nìyẹn ìwọ gbogbo bá ṣe kọjá àfàtò ó lè mọ gbogbo ẹ̀ ó lè gbìyànjú ni bọ́ bá sì mọ gbogbo ẹ̀ ó lè mọ gbogbo mi ṣàwọn táwọn kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì sọlọ́ọ́ sọlọ́ọ́ gbogbo ẹ̀ làwọn gbà torí gbogbo ẹ̀ lànábì mọ́ wọ́n gba gbogbo ìmọ̀ àwọn òrìpá wọn gba gbogbo ìmọ̀ tí ń bẹ ń bi àyà mẹ́wàá yẹn ọlọ́run dákun jẹ́ káwa náà lè padà sí irú kéwù yìí o
ba won so ha ba se gba quran ninu anabi ni e ba se ha quran ni e awon gba gogbo imo to wa nbe wal amal bakana gogbo se to wa nbe bawo se fi sesin bawo se lo tawo fi sin lohun ba gogbo e na won ma gba awon si ma lo tan awon ma ri pa won lo gogbo e tan ka won to lo gba mi akramakum allah se ba wa se nke ba wa se nke wuji wa ni se ba se nke al quran ni e agba la mo pe iru le kewu yen bada bi ko fe si lawujo ti wa bi iru le kewu to tin gba ru kewu bayi eh eh en to ba ma e dakun e je ki ma won ni o si eh to won ni ta ni oko won a gba da dale abi to eh alo jari dale inshallah ah ni lo re na ni ati ni Nigeria ah الله المستعان قال أفوى عبد الرحمن السلمي السلمي أفوى عبد الرحمن السلمي وما سويك بي فتعلمنا القرآن أو أفوى يوصفون ويك بي أو أفوى عثمان بن عفان عبد الله بن مسعود سويك بي فتعلمنا القرآن أو أقوى القرآن لا تقول النبي صلى الله عليه وسلم نعم شري أرطان لوي إقباباتو باراتو دو عبد الله بن مسعود جاگاني عبد الله بن مسعود ني إقباباتي يليلي كي فتعلمنا القرآن أواقوى القرآن لا تقول عن النبي صلى الله عليه وسلم والعلم على تو قيمة أكرمكم الله أتو مسيكي ولي قوى القرآن تو ني قوما ولي قوى القرآن تو سي ني قوما تو وانبي أي ما يهن تو ها القرآن لوني تو وانمان كاكاني قيسي كنا القرآن تو ها كو يي ngba ti ha quran ti nfagbo yo ta ma fo gba ri bayi erakun ki wa ni eri pe o tun mo be o kan ha quran lasan mathaluhu ka mathalil himari yahmilu asfara avo ni quran to ti yaya kuya isan ki awon mo awon mo le ko mole ni ke ma ka fo ni quran avo ni quran awon mo tan ko si labe bi ko ma hafadhu alquran ni alquran ko si ma ba won so erakun tori tolorun ba o si lo o si la fo ni quran lohun gbogbo awa ya to da message na lori quran nko o gbe gbagi se quran se hujja ni o je bi hujja ali yakunu alquran hujjatan alayhi la hujjatan lahu allah ma se ti wa be quran o ma je eri ta ko lojo gbe da kiyama ni tori pe awon eri to ta ko tin sin yen o wa nu quran tin be lagbari re so tin be lagbari re na ni o ma ta ko koni je ri gbe Ọlọrun kọ sanu wa. Naam. So nítorí ẹ̀ dákun gẹ́gẹ́ kí n yà ń bí. Ṣé rí gbogbo ẹ̀yin hafadhọ walmuhafidhun walmuhafidhot walhafidhot gbogbo ẹ̀yin hafadhotul Qur'an wa hafidhotul Qur'an gbogbo ẹ̀yin tẹ hal Qur'an lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ẹ̀yin almuhafidhun walmuhafidhot ẹ̀yin tẹ ha àwọn èèyàn ní Qur'an lọkùnrin àti lóbìnrin ẹ dákun ẹ méjì kọ jẹ sí pé Qur'an nìkan lẹ máa àwọn èèyàn ẹ méjì kọ jẹ pé Qur'an nìkan ni gbogbo àwọn akhlaqu hamalatil Qur'an ìwà tá a gbọdọ̀ máa rí lọ́dọ̀ àwọn tán hal Qur'an gbogbo àwọn adabu àtàwọn akhlaq àtàwọn simat tá a gbọdọ̀ máa rí lára ẹni tó ha Qur'an ẹ dákun ẹ máa mójútó ẹ máa kọ àwọn tó wá kọ Qur'an lọ́dọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ tá à ń rí ta ẹni tí ń bá yẹn nú jẹ ni àwọn èèyàn kan ha Qur'an lásán ságbárí ni kò sí àgbọ́yé ẹ̀sìn kankan kò ságbọ́yé ẹ̀sìn kankan lábẹ́rẹ̀ àwọn náà sì pọ̀ jù ń ta àkàràmàkọ́ mọ́ lọ torí pé ń tọ́ ha gan kọ̀ọ̀mọ̀ túmọ̀ rẹ̀ tó bá dẹ̀ ti ha tó báyìí òun náà ti dàfà rí yẹ́ sọ rẹ̀ dàfà náà dálé kí ó lẹ̀ ni torí pé òun ti rò pé kó náà máa háwọn èèyàn ní Qur'an lọ ni sáfà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kéwu ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kéwu ó ti dàfà ipò ha Qur'an ó ti dàfà ó ti mọ ó ti nímọ̀ nípa Qur'an ọkàn nímọ̀ nípa kíkà ni ọmọ ká ó sì ha àbí alhamdulillah orin tọ́pọ̀ ni orin ńlá ni kọ́lọ́ mọ́ṣáà ṣe bẹ́ẹ̀ fún wa ṣùgbọ́n ò tí ìmọ̀ gẹ́gẹ́gẹ́ tó yẹ kó mọ̀ nípa alukur'ani ò tí mọ̀ ẹ̀ bá wọn sọ̀hábà ṣe kọ́ alukur'ani ẹ̀ bá wọn sálàfù ṣe kọ́ ẹ̀kọ́ alukur'ani.
ó ní fata alamna alkur'ana wàlìlmà wàlàmàlà jẹ́míàn awa kọ́ alkur'an a sì kọ́ ìmọ̀ àti iṣẹ́ akọwẹ̀ papọ̀ akọ̀mọ̀ ni akẹ́mọ̀kẹ́wù ni fàkẹ́ fàyà júùsù máa hádá ayakunu jahilina bí máa ní nususi sifati alẹ́tì híyá ahamu ṣe'in fìdín ẹ̀dá kọ́ pẹ̀lú gbogbo àlàyé ta wá mú wáyìí báwo ni ó ṣe wá lẹ́tọ̀ báwo ni ó ṣe lẹ́tọ̀ pẹ̀lú àwọn àlàyé yìí kọ́ wá jẹ́ sí pé àwọn sálàfù wọ́n wàá jí aláìmọ̀kan báwo ló ṣe lẹ́tọ̀ kán wá jí aláìmọ̀kan pẹ̀lú kán jí aláìmọ̀kan pẹ̀lú àwọn nususu sifat kán jí aláìmọ̀kan nípa àwọn nususu sifat pẹ̀lú bá ṣe láwọn ṣe alkur'an yìí bá ṣe láwọn ṣe kọ́ ìmọ̀ alkur'an yìí tó yẹ pé wọn ní gba àyà mẹ́wàá àfi kán gba gbogbo ìmọ̀ tó wà ń bẹ̀ ṣé gbogbo àwọn ayatu sifat tó wà ń bẹ̀ àwọn ọmọ yín wọn ní mọ̀ àbí wọn ní gbà tó yẹ sí pé àwọn ayatu sifat àwọn nususu sifat alẹ́tì híyá ahamu ṣe'in ilé tó yẹ pé òun ló fi ń pàtàkì jùlọ nǹkan tó fi ń pàtàkì jùlọ ni ẹ fi dín nínú ẹ̀sìn. Àlùwàtì tẹ́ ń pariwo yìí mo fẹ́ ká ka kíní ìtàn ni ó ti fẹ́ parí yìí tó fẹ́ ká tún sẹ́mi mọ́ àbí ṣé ká wá dá dúró ni. Ó tún kalẹ̀ kan sí ẹ mọ̀ jáde tá a bá ti dá dúró bíi thalith káyà mọ́ tá a bá ti dé bíi thalith àti kàtàn. Bọ́yá káyà bọ́yá ká dúró sí bíbí àbí tọ́ọ̀dà ẹja dúró sí bíbí náà mo fẹ́ sojú kòkòrò ni mo fẹ́ ṣe wọ̀ bí a pé káàkà tán bẹ̀tì ọ̀nà sì jìn tòótọ́ kọ́ máa jẹ́ sí pé kíkanjú wa ní oníjẹ́ kárí bíi ẹ̀fẹ́ lójú dáadáa kárí bíi wasu yẹn dé ìsàlẹ̀ yanyan débi egun ẹja dáa dúró báyìí. Naam. Update ló kú báyìí. Ẹ fẹ́ gba Yorùbá náà ni. Bá sì já parí náà ṣe tó máa gba Yorùbá. Naam. Update ló kú báyìí. À ń gba ìtọrẹ àánú fún ọmọ ìyá wa, Adébáyọ̀ Kàfáyàtì. Orúkọ ẹ̀yẹ gẹ́gẹ́ tá a bá fẹ́ pè ní correct pronunciation Adébáyọ̀ Kìfáyà Adébáyọ̀ Kìfáyà ọlọ́yẹ ká pè ṣùgbọ́n bí wọ́n ṣe kọ orúkọ yẹn bóyá bó ṣe wà nínú dọ́kúmẹ̀ntì ẹni yẹn náà nìyẹn Kàfáyàt a mọ̀ wá pè ní Kàfáyàt bó ṣe wà nínú dọ́kúmẹ̀ntì bó ṣe wà nínú ìtàmọ̀ rí níta ṣùgbọ́n tó correct ni Adébáyọ̀ Kìfáyà ọmọ yá wà yìí. Ó ní àìsàn kidney problem eléyìí tó ń pè ní renal mass àìsàn renal mass lọmọ ìyá yìí ní àìsàn yìí ó require operation kan fi tọ́jú àìsàn yẹn so operation rẹ̀ wá ní mílíọ̀nù kan ó ní yóò parí ẹ̀ mílíọ̀nù kan ó ní ó gbà fún owó operation yẹn so ní hospital general hospital UITH títí ìlú wa nílọrin bíi náà ni ètí federal tó wà lókè òyì so ibẹ̀ náà ni wọ́n ti fẹ́ ṣe operation yẹn ọ̀sẹ̀ tí a wá mú yìí ọ̀sẹ̀ tá a wà yìí ọ̀sẹ̀ tá a ti wà nú ẹ̀ látànà yìí òun ni date tí wọ́n fún ọmọ ìyá yìí pé kọ́ wá ṣiṣẹ́ abẹ gbogbo yìí tó ti wọlé òun yẹn kásán fà bí ìgbín ni gbogbo tó ti wọlé náà ni ṣàwọn pé kò tí ju bí a bi 231,000 naira náà lọ a sì ń lọ 1,000,000 naira gbogbo tó ti wọlé kò tí ju 231,000 naira lọ ṣe rí pé ó sì kú 769,000 naira bí 769,000 naira ọ̀sẹ̀ yìí dẹ̀ ni àdẹ̀ fẹ́ kí appointment yìí àfẹ́ kó fail ṣùgbọ́n alamọ nature irú àwọn nǹkan báyìí pé tí appointment tán fún yín bá fi lè fail kẹtó rí mi gbà kódà ó lè jẹ́ bí oṣù mẹ́fà ó lè jẹ́ bí oṣù mẹ́ta ó lè jẹ́ bí oṣù mẹ́rin ó dìpẹ́ǹd lórí bí kíù bá ṣe wà ńlẹ̀ àbí so wàá nílò láti mọ̀ pé irú àwọn àìsàn báyìí àìsàn tí ò gbọ́dọ̀ mọ pẹ́ dára ni one arọ́ mọ̀ ni ẹni tí nǹkan yẹn ṣe náà so kò ní da ká mọ owó ọmọ ayáwáran nínú ìlera fún ọjọ́ tó tún pẹ́ nǹkan yìí tún wà ní yóò tún wá mọ ba nǹkan jẹ́ sí lọ condition ó mọ deteriorate ni
so a de fe kikini ko se kini ko sele so nitori e la fin se kini la fin rawo ebe so de yan mo ya wa ka kiri gbagba nla yi eyin ti olorun ba lo subhanahu wa taala se gi ola fun eyin te rowo hori eyin te ni fan le kan na eyin te ri jaje eyin tolorun ba lo subhanahu wa taala to bukun to dale lowo e dakun tori tolorun ba e je ka ran mo ya yi lowo e je ka ran mo ya yi lowo olorun ba le ki ola o ni fare se wa ko ni fi sa won mo wa ko ni fi sa won ebi wa olorun ba le ki ola ko ni fi ru ekan wa omo ya tolorun ba le ki la fi nkan ise na olorun ba le ki ba fo mo ya na la lafia yo ba wa dun awon ebi re nu awon omo omo ya yi na awon omo ya yi awon mo re olorun ba le ki lo ba wa dun won nu olorun ba le ki ba dun omo ya yi na nu gbogbo jama muslim pata olorun bo dun won lori omo ya yi e dakun tori tolorun ba an ro wa nbe wa e dakun je ka dasi tolorun ba lo subhanahu wa ta'ala e ja dasi tolorun ba lo subhanahu wa ta'ala en to ku to fi pin se 769000 naira 769000 naira lo ku to yo fi pe so e dakun tori tolorun ba olorun ba le ki lawo ni da wa da bukata wa o chicken ko ya ba mi pe account number ti ya fo ran se si onu mo fe mo pe ni am 6641159382 lekan si 6641159382 sera kan number ti mo pe sita yi e testimony point te ba testimony point oruko ti o gbe jade fun yin o na ni Jamiu Salafiya Mosque ibi ten lo na le de so e wa ju nti e fe ju sibe eh an reti eni ti o gbe tan patapata inshallah keri me ti o gbe tan yanyan an reti won ta ba wa re ti o gbe tan an reti eni ti o da si meta ti o ko meji ti o fi da kan le abi eni ti o da si meji ti o ko daji ti o fi da kan le abi n to n kaluku ta gbara n kaluku wa na ba ka ni nkan to ni kimi gidi so ni nkan to ni kimi e da kun tori tolorun ba so awon ta rika ni dasi kini honestly because lana ta to se update e mo ye tin wole ni 300 200 300 naira ni o ke 300000 300 naira 200 naira o tun mo si pe awon talika tun roju mu ninu aye ni ye won tun roju mu eyan to ba fi le mu 200 o ti juwe bi nkan se ri lodo re to ba je pe 200 lo mu ninu owo re 200 naira to nti be bi nkan se wa tun fun pepe photo na o tun se sara soju ona lo ba ah won yin te roju se sara to ti mi nkan se gbogbo to olorun ba le ki lo ba yin de o yo ba gbo wa de o afoju sun yin lodo olorun ba lo subhanahu wa ta'ala te fi mu olorun ba le ki ala yo se fun yin olorun ni ja yin tan ma olorun ni ja yin kule tori pa olorun ba le ki ala ba ti je da tan ma ni ti je da kule ni so abi allah subhanahu wa ta'ala ko ro en ko kan wa loro ala je ka so olorun ba eyin to olorun ba le ki ala to ke dada e dakun e ba wa dasi olorun ba le ki ala yo se dada fun yin olorun ba le ki o san ile san lori amopo e ma nse amopo e ma ndasi boya ko ti dodo yin ni eh so an be olorun ba allah subhanahu wa ta'ala ko dan ko ba gbe dodo yin eh ko ba gbe dodo yin ko ba dari afefe ko fi gbe wa sodo yin so gbogbo awon ti o da si ti o ni tumo dada ti nkan yo fi sese lose yi olorun ba ma sa wo laanu re ma sa wo lagbara re ma sa wo laajo kan soso re ma sa ba wa dari ore sodo won bo ba ti wa dari e dodo won dakun je ko ba won lako ma je ba won labo je ko ba nkan le lowo won je kan wa re mi won jalogun kan fi ri mu so olorun be la fe ko se fun wa olaanu re olagbara re hada wallahu alam subhanaka allah hamdik shada la ilaha illa ant asafika subhanak wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.